Irun dídì ní ilẹ̀ Yorùbá gbọ́nà rẹwà. Mélòó ni ìwọ mọ̀ nínú irun ilẹ̀ Yorùbá? Ó yá, jẹ́ a bẹ̀rẹ̀ sí yẹ̀ ẹ́ wò. Lẹ́sẹ̀, èyí ni irun tí à ń dì láti iwájú lọ sí ẹ̀yìn tí à ń pè ní all back. Ajá ń lóṣòó. Èyí ni ṣùkú tá a gbé sáàárín àti àdìwálẹ̀ tí a fi parí rẹ̀. Èyí tí à ń pè lóde òní ní who is in the garden. Eléyìí ńkọ́? Èyí tó jẹ́ pé ṣe la máa mú tá a máa dì í láti ìbẹ̀rẹ̀ irun wa báyìí tá ó kó gbogbo ọwọ́ rẹ̀ sókè pátápátá. Èyí tí à ń pè ní ṣùkú. Ẹ má jẹ́ a tún gbàgbé oríṣi kan tún wà o. Láti ẹ̀yìn báyìí la ti ń dì í wá síwájú. Òun ni à ń pè ní ìpàkọ́ ẹlẹ́dẹ̀. Ẹ sọ fún mi sí i lórí comments.